lori leto fara ilu pata ilu leto to gbondo fun joba olori se kinu si se ti won ilu o fi yin tesi waju olori leto fara ilu pata ilu leto to gbondo fun joba olori se kinu si se ti won ilu o fi yin tesi waju olori leto fara ilu pata ilu leto to gbondo fun joba a kolori se kinu si se ti won ilu o fi yin tesi waju olori leto fara ilu pata fara ilu ilu leto to gbondo fun joba ilu le ta gbe olori se kinu alajare wa mo ilu o fi yin tesi waju professor tunde baba wo professor tunde baba wo afuni shiwe wo ti bo ta ti se orin wa ni pata ko dogunri ko sinu egun ti o le rin lasaka aki u ka we korin ise pe o eko yin gba tun beta siku baba bibu baba wa biba e ma wa di sawon orin wa bi o ba se so le o si ma ba baba ma bugu baba ma buba bisa se yin lori eto wa ni human rights labe ofin wa everybody o le meto won chief judge o ya mo fi wa o amo fi wa o chief judge o ya mo fi wa o awon ojo bon fokan ba e lo o olori leto fara ilu pata ilu leto to gbodo fun joba ani olori se kilu se se ti won baba bibu baba bibu tele tele ko fi ilu to de o human rights by nation lo nje eleyi wa pin sona meta ojuse e lori iwo gangan ati fomo la keji lo keji eto fun olohun ni keta o eyi ti won yi di ti joba urantiri ni sayi o so pe ati ula wa ti rasula wa wulule amure mi nkun ni fast 59 lo ti sombe ta te lo lohun pelu jise ta wa lase lori ile gbogbo by nation lo pada to aye si human right by law tun tun kaluku lo nse ilu re bo se fe epa kaluku lo nse ilu re bo se fe o human right to je to fi to de olori leto fara ilu pata baba ilu leto to gbondo fun joba baba ma buba